wa sa modun o ninu owo pelu idera wa sa modun e ipodun je o e ma ipodun je akala magbo e ipodun je de wa le wa pe fun wa mo gbera ni ra bandi kan mo ba le sapa isile omo lojo ibi to ni o bajumo akewi o oba kire fun mo fe so tenu mi jade nitori omo ba delusi adewale adewumi to nsojo ibi lo ni mo se debi o oba lojo ibi o ale ni tokan ti re fe ayo okan re omo bire to le wa julo ni gbogbo agbaye olori oba ewa ade ohun lo fi pepe mi oni nki obi ologun eru oni kinki obi oniwo fa ogbon oni kin fori ewi ka de tope tohun nikan soso to sojo ibi lo oni o happy birthday to you oma delusi happy birthday to you ti sadu eye eyi oni ja se mo fun olase olorun oba asodun madu owo asodun madu o asosun mosu awo asosun mosu ojumo ni mo ka ma se ra mo bi lori ate ododun lo mo wa o ona kidi ma ja ko ma yo o ona kidi mo orun ko ma ran alana ire oni dimo ni gba kokan bo ba ti lu ni o modun o aki binu ori ka fi fi la dedi omo araye oni binu ti eni gba kokan olowo abaya ki o oya je ba odele awon baba to bi olomo gangan ero to roko ero to rodo oya e ba mi ka lo se kiti kete iwa la ma kiti kete loko meji tako itabo lori ara won omo se wiri le meta iwa la mo lododo rere leyin ogba iwa la mo loje pa lo ni jije iwa la mo loje ko afe isi iwa la mo alagun ajilu kekeke adewale o oke merindinlogun lo be nile awon baba ti e gangan meta duro bo meta bere bo oka la n beta o gbodo gbodo oka la n beta o gbodo rodo nile baba to bi olomo ekiti tori yan o ba won rogun ran baba yin tori idere o ba won dawo gbogboro omo wa ni o omo ekun ni o omo ekun to n fi tori tori omo ekun to n fi tiru tiru omo ekun to n se ri ori ipa eyan ti o gbe na woju ekun baba ti yin won o ti bi lomo eyin oloke meji o itako itabo lori ara won oke le keki mo to laya oko ewa ade o ikọ kii kẹwe o ikọ kii kejo lọnà ikọ ayé kan òní kan nígbà kọọkan o ti wálé ayé wá ṣeré ni ó ti ṣẹlẹ pé o ṣeré nínú rẹ tó pọ mo ní kí baba lókè kó fìgbà rán ọlọrun ọjà rẹ a ṣe ìṣàmọdún o ogbó o tọ kó o fọwọ́ pa ú kó o fẹ́ rigi jobi ìgbà ọdún ọdún kan o.